Ẹ káàbọ̀ sí ohunkóhun nípa data. A ti fi Microsoft Excel àti Power BI sórí ẹ̀rọ kọ̀ǹpútà wa. A wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní wo bá ṣe lè máa ṣe yíyànnàná data. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá rọ́wọ́ tó àwọn àkójọpọ̀ data set nìyẹn, tó jẹ́ pé bóyá ẹni tó fẹ́ ká bá wọn yànnàná data ti fún wa pé ẹ bá wa fi ṣiṣẹ́. Nígbà míì ó máa ń wá pẹ̀lú fáìlì tó ní í ṣe pẹ̀lú Microsoft Excel. Nígbà míì ó ṣeé ṣe kó wá pẹ̀lú àwọn database láti bí irú SQL, láti bóyá Azure ni or Salesforce ni or AWS ni, káàkiri bẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni data wa lè wà tó ní í ṣe pẹ̀lú ẹni tó fẹ́ gbéṣẹ́ fún wa bó ṣe ń tọ́jú data wọn ní ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n ìtó ṣe púpọ̀ jù tí wọ́n máa ń sábà jẹ́ ni pé kó wá ní ìtó ní ṣe pẹ̀lú Microsoft Excel. A wá nílò láti mọ bá ti ṣe lè wo data wa. Tẹ́ bá rántí nínú àwọn èyí tí mo ti ṣe sẹ́yìn, mo sọ pé àwọn ìgbésẹ̀ tó yẹ ká máa gbé ká tó yànnàná data ni pé a ti fẹ́ mọ kí ló wà nínú data wa. Nígbà tá bá ti gba àwọn fáìlì yẹn bẹ́ẹ̀ yẹn, tá bá ṣì wò nínú Excel báyìí, àwa náà gbọ́dọ̀ mọ kí ló ń jẹ́ Excel, báwo ni Excel ṣe rí. Excel ni mo ṣí sí orí kọ̀ǹpútà mi báyìí. Tá bá wò ó níbí báyìí, ó jọ bí ẹni pé wọ́n falà síbẹ̀, bí ẹni pé wọ́n falà. Ó jọ ìwé 2B tá máa ń lò ní ilé ìwé ńgbà yẹn tá máa fi ń ṣe ìṣirò. Tán fà á sí ìta ń pè ní rows and column. Row yẹn la lè pè ní ìlà pẹ̀tẹ́lẹ̀, ká dẹ̀ pé column ní ìlà òró. So ó wà ní ìlà òró báyìí, ó dẹ̀ tún wà ní ìlà pẹ̀tẹ́lẹ̀, ó wà ní column àti rows. Tá bá wá wo ibi tí ìlà òró àti ìlà pẹ̀tẹ́lẹ̀ ti pàdé yìí, tí rows and column ti pàdé yìí, ló jọ bí ẹni pé a rí nǹkan tó jọ bí ẹni pé wọ́n falà bí rectangle sí. Ìyẹn là ń pè ní sẹ́ẹ̀lì. Inú àwọn sẹ́ẹ̀lì yìí ni àwọn data yẹn la máa ń kọ sí, ló máa ń wà. Bí kí n fẹ́ kọ pé orúkọ ń sìn, bóyá mo fẹ́ sọ pé gbogbo ohun tó fẹ́ máa kọ sínú ìlà òró ansìn yìí, orúkọ ló fẹ́ wà níbẹ̀, ká máa kọ lọ bẹ́ẹ̀ yẹn. Bóyá mo wá fẹ́ sọ pé nínú ìlà òró bínsìn yìí, mo fẹ́ kó máa kọ bóyá ọmọ ọdún téèyàn jẹ́ síbẹ̀. Ẹ mọ̀ pé nsìn yìí a ti mọ̀ pé ìlà òró àwọn yẹn ni A, B, C, àwọn yẹn ni wọ́n fi álífábẹ́ẹ̀tì ni wọ́n fi ṣe orúkọ wọn. Àwọn ìlà pẹ̀tẹ́lẹ̀, àwọn yẹn ni wọ́n fi òǹkà ṣe orúkọ wọn tó wá pẹ̀lú ení, èjì, ẹ̀ta, ẹ̀rin lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tá wá ń pè ní sẹ́ẹ̀lì náà, wọ́n wá ní orúkọ. Bó ṣe wà yẹn, wọ́n ní orúkọ. Orúkọ wọn ní àkójọpọ̀ orúkọ ìlà òró tó wà àti ìlà pẹ̀tẹ́lẹ̀. Tá bá wò ó sìn yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà nínú ìlà òró B àti ìlà pẹ̀tẹ́lẹ̀ ọ̀kan. So orúkọ ibi tí mo kọ nǹkan sí yìí tí mo wà yìí ló ń jẹ́ B1. Òun ni orúkọ sẹ́ẹ̀lì yìí ló ń jẹ́ B1. Bá ṣe máa mọ orúkọ tí sẹ́ẹ̀lì yìí tí data wa wà ń jẹ́ nìyẹn. Tí n bá fò wá sí àárín ibì kan bí báyìí, tẹ́ bá wò ó, tá bá ní ká mú lọ sókè báyìí, ó wà ní J àbí. Tá bá tún ní ká wò lọ lẹ́gbẹ̀ẹ́ báyìí, ó wà ní ìkẹtàlá. Orúkọ bí báyìí wá ń jẹ́ J ìkẹtàlá. Bá ṣe máa mọ orúkọ nǹkan tó ń jẹ́ àwọn sẹ́ẹ̀lì wa nìyẹn. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ náà, kò ń ṣe pé a fẹ́ tú Excel bẹ́yẹ́bẹ́yẹ́ nínú fọ́nrán ilé máa ṣe yẹn. Ṣùgbọ́n a wò pé wọ́n ti fún wa ní data wa, àwa ti ṣí bó ṣe rí báyìí. Ẹ jẹ́ ṣí kan kí n tẹ̀ fi hàn yín pé báwo ló ṣe máa rí. Ẹ wò bóyá data set kan rè, àkójọpọ̀ data bó ṣe fún wa rè. Mo wá fẹ́ wò pé mo fẹ́ fi ṣiṣẹ́, mo fẹ́ ṣe yíyànnàná ẹ̀. Ṣé mo kàn máa wò ó báyìí? Ẹ wo nǹkan tí mo rí tó rí báyìí o, bó ṣe rí yìí. Ẹ jẹ́ n tún ṣe wálẹ̀ díẹ̀ sí bó ṣe rí lọ rè o. Ṣé ẹ fẹ́ gbàgbọ́ pé nǹkan tó rí báyìí yìí nígbà tí mo ṣèyànnàná ìtàn bó ṣe rí rè? Nǹkan tá máa ṣe nìyẹn. Ẹ wo bó ṣe rí báyìí. Èèyàn lè wò kó bẹ̀rẹ̀ sí ní wò pé yes, nǹkan tó wà níbí báyìí ó ń yé mi lọ báyìí, mo lè rí kà.
mo lè fojú sí nǹkan tó wà níbí báyìí. Ìyẹn yàtọ̀ sí pé kó wà ní bó ṣe wà báyìí tí gbogbo ẹ̀ kàn lọ báyìí bí data set wa ṣe máa wà nìyẹn.